ìmáàmù tó ní ẹni ọba dìgbò fún àlífà méjì wọ́n búra fún àlífà méjì òpònú ni ìmáàmù ọ̀hún fa. òpònú ni bàbá ọ̀hún ìmáàmù tó ní bí ọba já sí wípé òpònú a jẹ́ pé àwọn tùyúrù lé wọn ti lálàsí ayé rẹ̀. a já sí pé owó tọ̀hún àwọn tùyúrù wọ́n ti dá sọ́rọ̀ ayé ẹ̀. wọ́n ti gba físà ìrìrì lọ́wọ́ ẹ̀. wọ́n ti gba físà ìrìrì lọ́wọ́ ẹ̀. wọ́n ti da mọ́ta sí ayé ìmáàmù rù. àbí kẹ́ ẹ sànú ẹ̀ torí ìlú ọ̀hún àwọn tùyúrù mẹ́mẹ́. Insha Allah. àwọn alágbára sì mẹ́mẹ́ ìlú táwọn alágbára wà táwọn alágbára nú ẹ̀mí wà. wọ́n náà wo bí tó fa ìmọ̀ wọn ara tó fi bára rẹ dé tọ́wọ́ ra jòkó tó tẹ̀ jẹ́jẹ́ tí gbogbo nǹkan rẹ̀ máa rọ̀ òun ló ń wúyì kú yìí ní sí. La ilaha illallah. oní tí wọ́n bá búra fẹ́ nìkan ní aago 3 ọ̀sán wọ́n á búra fẹ́ nìkan ní aago 3 àbọ̀ ẹnì kejì tí wọ́n búra fún láago 3 àbọ̀ ẹ̀pá ó ní ẹ̀sìn àwọn lọ́sọ bẹ́ẹ̀. wọ́n ní ká gbẹ̀mí lọ́rùn ẹ̀. ibi tó lórí kan bá wà tí ń sọ̀rọ̀ àwẹ̀ ẹ̀kún ló lórí wa tẹ́nìkan wá dúró tí wọ́n ń dájú àwẹ̀ kalẹ̀ tí èsì sọ òun ló lórí èyẹ̀sì ẹni ẹ̀pa bàbá òun. ó ní kí wọ́n gbẹ̀mí lọ́rùn bàbá òun. ó ní ẹ̀sìn àwọn lọ́sọ bẹ́ẹ̀. ọlọ́run wá pé wá máa rí tálí náà ka ìlà rahmatan lil alamin. ìgbà tí ó ka àdísì lè ka àdísì mùsùlùmí Sahihu Muslim àti Sahih Bukhari àti Sahih Mùsùlùmí èrè àdísì lọ́pọ̀ mẹ́ àwọn àdísì òpònú lọ́pọ̀ mẹ́ ìdọ̀tí àdísì lọ́pọ̀ mẹ́. Ànábì tiwa ò gbọdọ̀ sọ wípé kí wọ́n pààyàn. ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún yín náà ká sọ fún ìmáàmù ni kí gbogbo èyí ó sì bá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ìjọlọ lè wo inú ìtàn ànábì bá ànábì ti lo hayatu ẹ̀. Rahama tá ànábì ń jẹ́ rahama tá ń sọ ni rahama ẹni pé innahu ànábì tẹ̀rí yẹ la tajri dima ala yadayhi qattu. ẹ̀jẹ̀ ọ̀tọ̀ wà ànábì dálẹ̀ ọjà àwọn gàṣàwátì tó pọ̀. ẹ̀gbọ́ ànábì jagun gan gbogbo ogun tó wá jà ní tá ànábì fi lo ayé tán la tajri ala yadayhi dima. ẹ̀jẹ̀ ẹ sọ fún ìmáàmù náà ẹlànàbì tó ní ọ̀sọ̀ ọ̀rọ̀ tí ń wí ẹlọ́parọ́ mú sí ọlọ́run yóò sì rojú ọ̀rẹ́ wájú ọlọ́run yóò dìfẹ́ndì ẹ̀. ànábì yé pààyàn ànábì wòye pààyàn gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ ní sí àtàwọn kìrìsìtẹ́nì ogun wọn jáde lórí Facebook wọn ni ẹgbọ́n ní sí òun wọn lànàbì ni wọ́n máa pààyàn wọn lápààyàn lànàbì òun ní kọlù fún wọn dà fún wọn máa pa àwọn èèyàn ànábì kọ́ ànábì èsè bẹ́ẹ̀ èmi ọgbà ànábì ilẹ̀ bí wọ́n bá dáṣọ tí èsè ti ẹ̀rọ àwọn yọ kú àdásọ rẹ̀ wà ànábì wa. wa ma arsalnaka illa rahmatan lil alamin. bal kana rasul sallallahu alayhi wa sallam harisan ala hidayati nas. ànábì máa ń sojú òkòrò káwọn èèyàn wọnú ẹ̀sìn ni ànábì ń yọ dàá pa èèyàn tá ànábì fi wá lo ayé tán ẹjẹ ń sọ fẹ́ yìí tọ́ra àwọn kan lójú òkú mú mọ́sálásí mbẹ̀ tí ń ṣe kútúbà fún mo rọ̀ báwọn òkú làwọn tó ju òkú òun èsì èèyàn. La ilaha illallah. èèyàn ò lè sọ orú ọ̀rọ̀ kọ́dà kéèyàn má kéwu ọ̀pọ̀ èèyàn gbọ́dọ̀ jókòó mi kútúbà àdìmà kí wọ́n sọ orú ẹ̀ kí gbogbo wọn sì dákẹ́ mẹ́ kọ́dà kí gbogbo wọn jálá ìmọ̀ kan wọ́n á fi bàjẹ́ ròyìn sí ọlọ́run kó wá ó sì dákẹ́. ànábì ọ̀dàjẹ́ lẹ̀ rí ẹ̀mí kan ṣoṣo èèyàn kan ṣoṣo lànábì parí kí mo pè èèyàn kan ṣoṣo 1 person ẹ̀mí ẹyọ kan ṣoṣo ní gbogbo 63 years tá ànábì lò láyé ẹ̀mí kan ṣoṣo ànábì pa ẹ̀mí kan ṣoṣo sì pa yìí kọ́ jẹ̀bi ẹ̀. Insha Allah. báwo ni o sì jẹ̀bi ẹ̀ ẹ lọ lè wá ní òtàn òun ni wọ́n ń pè ní Ubayy ibn Khalaf kí mo pè àbá. Ubayy ibn Khalaf. Ubayy ibn Khalaf. Ubayy ibn Khalaf fún yí ara àwọn mùsùlùmí ní ọ̀sẹ̀ bọ́ ní ngbà àwọn amúra ogun Uhud gasuwato Uhud ngbà àwọn amúra rẹ̀ ni wọ́n ń sọ fáwọn èèyàn ọ̀kan tó bá rí a ní ogun Uhud táwọn ń lè jà yìí ọwọ́ òun lẹ̀mí ànábì ó ti bọ́. La ilaha illallah. òun Ubayy òun lòun ọ̀pá ànábì lòun ọba nǹkan kan lókun Uhud ànábì lòun fẹ́ pa.
àwọn tí wọ́n wá gbọ́ òun lòun ó sì pa àwọn tí wọ́n wá gbọ́ wá lè bá nàbì nígbà wà nàbì múra o Ubayyu níwọ̀ lòun ń tájẹ́ ti rogun òun ọ̀pá ọ́ ànábì ní ẹ bá ń sọ fún pé àná kọ̀ ti rù ẹ sọ fún elémèlé pa tẹ́mọ̀ yí pé tí ọ̀bá wa sọ fún ànábì pé òun ọ̀pá ànábì náà ò ní sọ pé òun ọ̀pá ọ́ ókè ó ti wá lóun ọ̀pá torí ìmáàmù ọ̀ma kéwú kò kéwú òye ọ̀tọ̀ ní kéèyàn lọlé kéwú gbọ́ lárúbáwá èyàn lè gbọ́ lárúbáwá kọ́ máa sọ lárúbáwá tí ò ní máa wò àìmọye àwọn tí ń sọ lárúbáwá lè fẹ́ sùkù tí ọ̀ma kéwú àìmọye ló èdè lásán nìyẹn bí gbàtí yẹn lọlé haúsá tọ́ka pa haúsá èdè nìyẹn ọ̀tọ̀ ní kéwú ọ̀tọ̀ ní mo gbédè ọ̀tọ̀ sí lẹ́sìn nígbà àwọn adógun ń dùn tán tógun yẹn kó fírí tí gbogbo ẹ̀ ṣe wó ti ṣe tẹ́mà pé ogun ni wọ́n ti yọ wọ́n ti ta ànábì lọ́fà lérí jìyà yìí ìnira yóò ń bẹ lára oṣù ọlọ́run bí wọ́n jókòó sí nígbà tó kún lọlẹ̀ ànábì wá jókòó pẹ̀lú àwọn sàábé wọ́n jókòó báyìí àwọn sàábé kan sì dùn wájú ànábì Ubayyu ẹ wá wà lọ kankan wọ́n ń tájẹ̀tì káwọn èèyàn kílíà kó fi omi dùn kan sá ànábì àwọn èèyàn sá gáìdì ànábì ti wá àwọn èèyàn gba Ubayyu tí òun ń lọ tí ń bọ̀ wọn ok ọwọ́ ayé wọn bọ̀ wá dùn ànábì díẹ̀díẹ̀ àwọn èèyàn fẹ́ gáìdì ànábì ní ẹ̀kú mẹ́ ẹ̀sí ayé rẹ̀ kémi àti òyìnbá wa ní wọn bọ̀ wá dùn ànábì kí ní ọ̀bẹ tá ànábì ọkà ànábì kan fa kí ní ọ̀bẹ yìí lọ ó ń sí ọlọ́run ẹ̀rí nǹkan ànábì kan mú ọ̀bẹ wọn ọkàn tọ̀hún sì ti ń bọ̀ wá tóun náà ti ń palẹ̀ mọ́ ànábì kan ná ọ̀bẹ ní pa ẹ̀ ń nàbáyé dé ọ̀bẹ wọ̀ níyà ọwọ́ níbí lẹ́ẹ̀kan náà lọ́ba ọ̀sáré kú mẹ́ ìwà ń sáré lọ pé yóò rẹ́síkú ara rẹ̀ pé kó wọn máa padà sí Mẹ́kà ojú ọ̀nà ló kú sí. òun lọ́lọ́run fi sọ́nú Al-Qur'an kí wà máa rà mẹ́yìtà ìsìlá mẹ́yìtà. kìíní tó jù sí irun wọ́n kó jù wàlákìnnà láàrà mọ́ èmi ọlọ́run mo ju ọ̀bẹ kìí sì wọ́. ìsọ̀rọ̀ mẹ́yìtà wàlákìnnà láàrọ̀ mọ́. bí bàbá ọjọ́ àbá ẹnu ẹyọ kan tá nàbí panu ẹbí ìmáàmù náà ọba yẹn pété wúye tó sì mọ̀ tán ìsìláàmù bí ti ń bọ̀ ẹbí pé ẹ̀mí mélòó ni ọ̀gá rẹ̀ ẹni tí ń pè lọ́gá àwọn tí ń jẹ́ Muhammad ẹlẹ́mìí mélòó lọ́tọwọ́ rẹ̀ bọ́ èsè tí wọ́n ń pèpè fún káwọn èèyàn máa pa yìí èsè tó ń fún ọkọ tí èsè ti ìsìláàmù tó ń daṣọ rẹ̀ ẹrú anábìyẹ pààyàn tòun wá ń já sí wípé àṣàṣínú ìmáàmù ó ní dìímọ̀ yatasaddaqu alayhi ọgbọ yàtájú ìlànà yatasaddaqu alayhi ìmáàmù ní di ẹni tí ó sànú ẹ tí ó ṣe tọlọ lára rẹ̀ ibi ọwọ àní wọ́n ti rọ nǹkan lù ó wọ́n ti rọ nǹkan lù máa ń mú o nǹkan ti bá nǹkan yìí ti ń bá a jà ẹ dákun torí Ọlọ́run nínú kí ẹ̀yin tí ẹ ń bẹ pẹ̀lú rẹ̀ kẹ́ ẹ sànú ẹ àbí káwọn tí wọ́n rọ nǹkan lù náà fún owó tọrọ máa là wọ́n sànú ẹ fún owó ti yá rẹ̀ orí ti ń wí ń pa ìsìlámù yìí eléyìí burú jáì ẹ̀yẹ́ wá lọ lè mú ẹ má gbọ́n tí ń wí o ànábì yẹn sàpàyà ìsìlámù ò sì fàyè lẹ̀ ká máa pa ẹ̀mí ìsìlámù ń fẹ́ ká dáàbò bo ẹ̀mí ni kò fẹ́ ká máa pa ẹ̀mí kọ́dé èèyàn gbọ́dọ̀ para rẹ̀ bèlè tí ó pa ẹlòmíì ìsìlámù wá fi àyè lẹ̀ láti ṣàánú ẹ̀mí tó fẹ́ bọ́ kọ́ máa fi bọ́ ni ìsìlámù ò fàyè lẹ̀ ká pa èèyàn o àfi kéèyàn ó tó lè pààyàn àfi tó ń tọ̀ ń bá gba ẹ̀mí alsos kákẹ́gbẹ̀sán pé ó pààyàn ẹ̀pà òun náà padà bọ́bá tó wá ṣèṣì pa èèyàn tí ọmọ ń mọ̀ pa ìsìláàmù tó ní àfojú àánú wò ó kọ́sán díyà bí ọba tó ní njó fi sán gan ó tó fàyè sí kó tó gbáwẹ̀ láti ẹ wo bí Ọlọ́run ti ṣàánú wa tó níbo lòun ti rí tiẹ̀ ọlọ́mọsá wọlá nábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. kọ́ wọlá àwọn ẹni Ọlọ́run níta nábì òwú tọ́lọ́run òwú ọlọ́mọdé ọ̀tẹnu wa jáde Amina ya Allah. alùbáríkọ́lá àwọn àlùfáà Àmín. àbá wa onímọ̀lúdì Ọlọ́run kó ṣàánú bá nǹkan méjì mo fẹ́ sọ lọ́rọ̀ níyà yìí àmọ́ torí àsìkò ẹlẹ́ẹ̀kejì ẹ máa gbọ́ lórí afẹ́fẹ́ Ọlọ́run níbi yìí sàṣema. Àmín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.